rèlú Àwórì ẹja lọ kí wọn. mo kí gbogbo ọmọ Àwórì tilé tóko. mo kí gbogbo ẹni tó ń bẹ nílé àtàwọn tó wà ní diaspora. mo kí yín ọmọ erinwó pẹgbẹ̀rún àjẹ́. mo kí yín ọmọ wájú ọlọ́kọ̀ tí í sowó. ọmọ ẹlẹ́yìn kùlé ọlọ́kọ̀ tí í ṣèjìgbòrò lẹ̀. ọmọ gèdègèdè ọlọ́kọ̀ àwọn máa tàn yẹbẹyẹbẹ lójú omi. ọmọ káfọ̀ káwà káfàjẹ̀wà kásọ̀pánù kásàjẹ̀nù káfẹ̀ gèdègèdè owó wa wa kọ̀délé ìṣẹ́rí. ọmọ arúgbó ọdẹ èyí tí fàyàfà. mo kí yín ọmọ àdàgbà mọ́ da yẹgẹrẹ. tìmí rọ́lú tìmí rọ́lá tìmí rọ́sùn ọmọ òsùn àkẹsàn. mo kí yín ẹ̀yin ọmọ àdìmú òjè. tìmí rọ́wọ́ tìmí rọ́lá ọmọ oníyàn àkókò tó dùn jẹgbẹ́ ẹṣu lọ. ẹ̀yin ọmọ alágbò dúdú bọ̀ lọ́jọ́ tí bàbá yín mú wọnú ọkọ̀ tó sì di funfun. akẹsàn ò ga jùgò tí wọn ò ga jù kùkùté. bí wọ́n bá níbọn léwọ́ kékeré ọdẹ ni wọ́n ṣe. oní ọkọ̀ dànù lóṣù. ọlá ọkọ̀ dànù lówó délé. kí ló ń dọkọ̀ nù lóṣù kí ló ń dọkọ̀ nù lówó délé. àsórí àkẹsàn ló ń dọkọ̀ nù káàkiri. èyí ti jáná tó jórí àkẹsàn ló ń dọkọ̀ nù káàkiri. àìgbowó ọkọ̀ lọ́wọ́ oṣù bẹ́ẹ̀ la kì í gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹsàn. ẹni bá gbowó ọkọ̀ lọ́wọ́ oṣù ẹni bá gbowó ọkọ̀ lákẹsàn onítọ̀hún agbọ̀nà ọ̀run lọ. níjọba bá yín dọ̀pánù tán dàjẹ̀nù lọ́jọ́ sí. ìjẹ́ lè rántí bí ọ̀pọ̀ ohun àjẹ́ dànù sí. ìjẹ́ ẹ̀mọ bàbá yín ti rọ́pá àtàjẹ̀ náà e. ọ̀pá sọnù ní gàún àjẹ́ sọnù ní bàràkù. ìgbà tí bàbá yín dódò òrùndú ni wọ́n lọ rí tọpa tàjẹ̀ náà e. ẹ̀yin ọmọ àkẹsàn ìlẹ́rìí. òkun ìgbàdo òjò ayé olúmọ jòkó. àgbàdo òjò já mẹ́lẹ́wù ẹ̀tù tó gbó. àkẹsàn ìṣẹ́rí ọmọ agbẹ̀bí òmùwẹ̀. ọmọ agbẹ̀bí ayé ọmọ agbẹ̀bí ọ̀run. ọmọ agbẹ̀bí ewúrẹ́ ọmọ agbẹ̀bí àgbò. òsàkẹsàn ọlọ́kọ̀ tó nìṣẹ́rí. mo kí yín ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó ọmọ ẹlẹ́yìn kùlé ọlọ́kọ̀ tí ń ṣèjìbọ̀rọ̀ lẹ̀kẹ̀. ògèdègèdè ọlọ́kọ̀ tí ń tàn yẹbẹyẹbẹ lójú omi. ògún onírèsà lẹ́yìn ẹ̀yìn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò. atọ́kùn ògbójú ọdẹ apẹ̀rin. arọ̀nìgbọ̀nra jìgì oògùn. arọ̀nìrógún mọ́tìdì. ọmọ aládé jìwìnjìwìn ilẹ̀kẹ̀. ọmọ egungun létí fiwájú pọ̀ta tv wakọ̀dé léṣẹ́rí. mo kí yín ẹ̀yin ọmọ ògún fúnni nírè. ọmọ arúgbó ọdẹ èyí tí fàyàfà. ọmọ olúlàlẹ́ ọmọ agbódigun. ọmọ olúlàlá ọmọ agbódèrè. àgbódigun àkẹ́rẹ́ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. oṣù àkẹsàn ni yín ọmọ ọlọ́kọ̀ tó níṣẹ́rí. ẹ̀yin lọ́mọ oṣù kálẹ̀ wọn ní ògún. ẹni ọ bàbá rẹ bá tó kó lọ tún ṣe. tó bá jẹ́ tọ̀tà odò ni wọn lẹ́yìn lọ́mọ aró dẹ́dẹ́ wọ́ mi. tẹ̀mbẹ́yìn lọ́mọ àdìgúta mẹ́gbẹ́sùn. torí ó lè kọ́ torí àfọ́rá kọ́. kí bàbá yín lè rò ń pàkúrọ́ lọ́gẹ̀jọ́ òru ni. inú gbó loro ó gbé ìgbẹ́ loro ó sùn. ọ̀bà yín jẹ́ èèyàn ni ó tẹ̀ lóró wọnú gbó lọ́lé bàbá tó bí yín lọ́mọ. ọmọ orò ń já orò ń mú orò ń ṣe wọ́sọ̀wọ́sọ̀. ẹ mọ̀ káwé gúngún lobìnrin lè ṣe awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. nílé ọlọ́ta odò bóbìnrin bá fojú kóró orò ó gbé. oṣù àkẹsàn ni yín ọmọ agbẹ̀bí òmùwẹ̀. mo kí yín ọmọ erinwó ọgbà ọmọ agbẹ̀rún àjẹ́. mo kí yín ọmọ Àwórì ọ̀tá gbórógbódó. alómọyàn gèdè alálẹ̀ ilẹ̀ àwòrè gèdè ẹ̀yà ayé ojú ìdínà ibi. ẹ̀mbẹ́yìn lọ́mọ ọ̀padà omi nípa ẹ̀sìn. tani ṣe ègédé ń fojú di. ìtàn ọ̀gá ọmọ ọ̀dẹ́ àfẹlẹ̀yà. ó fi ìkótó yọjú ọ̀tá ó fi pọ́npọ́ yọjú aṣebi. ẹ̀mbẹ́yìn lọ́mọ ìjẹ́jọ́ ilé ìjẹ́jọ́ oko. ìjẹ́jọ́ ilé la mọ̀ sáwọn ọmọ Àjàyí tí wọ́n gbádé wọmi níjọ́sí níjọ́sí. ìjẹ́jọ́ oko la mọ̀ sáwọn ọmọ Àkẹsàn lé baba tó bí yín lọ́mọ. ẹ̀mbẹ́yìn lọ́mọ egungun létí fiwájú gbọ́ta. àrékè lẹ́sẹ̀ bó lódìgẹ̀ mú orílẹ̀. ẹ bá ògùn ṣe bó lámọ̀ sí bàràgùn. igbó ọ̀tá mọ́rọ́gó lámọ̀ sórùjú. mo kí gbogbo ọmọ Àwórì pátápátá. mo kí gbogbo ẹni tí ń bẹ́ńlẹ̀ àtàwọn tó ń wà lẹ́yìn odi. ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní ẹ̀kú ọjọ́ méjì jọ mẹ́ta. àlàbá yín tí ó ní bèjìrì ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.